Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà. Sinimá kan tó lalẹ̀ wò tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí gba àkọ́gbè. A pe orúkọ sinimá yìí ní Ẹ̀rín Ẹ̀gún. Ẹ̀rín Ẹ̀gún jẹ́ sinimá kan tó làmìlaka tó sì jẹ́ sinimá àgbéléwò. Àwọn àgbààgbà òṣèré ló kópa nínú sinimá yìí. Ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti wò ó nígbà tí ó bá jáde àti wípé láti máa rí sinimá wa lóòrèkóòrè. Apá kejì sinimá yìí dùn, ó làmìlaka. Ẹ jọ̀wọ́ ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa. Èmi ni tiyín tòótọ́, ọmọ Aláyọ̀.